Yorùbá nation. Ẹ̀sùn afẹ́kọ́ ọ̀rọ̀ ṣókí lẹ́nu wọn tọ́jọ́ ti lọ. Sọ̀rọ̀ wà lánàá bí ilé kẹ̀yìn. Ẹ̀yin Yorùbá náà bíbí ti lọ́rùn. Ẹ̀yin Olúwa lókun. Ẹ̀yin dáadáa. Imam Yoruba. Ìlú mẹ́ta náà ló wà nílẹ̀ Yorùbá. Wọ́n ti wọ̀ Ogbomosho. Tẹ́bí Láti agbára wà jẹta bẹ́ẹ̀. bàbá lọ sí ìpínlẹ̀ Kogi náà ni láti ilé àfẹ́ẹ̀rí tó dájú láti bẹ́ẹ̀. jẹta tí wọ́n ti kó Ìlọrin wọn tí wọ́n rẹ̀ padà báyìí o. Bàbá tó ní l'Ogbomosho báyìí o. Ìlú sí náà ń pè ní Ọ̀tà. Ẹ̀kejì ń bẹ nínú ìlú tó lágbára nílẹ̀ Yorùbá. Ibẹ̀ la wà yìí, Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àfẹ́ẹ̀rí tó dájú bẹ́ẹ̀ tí sì ṣiṣẹ́. Àìwá pariwo wípé agbára wa Ògbómọ̀ṣọ́ ẹ̀ ní pọ́fọ́ọ̀mù ta. Oríire tó wà nílẹ̀ Yorùbá lónìí nínú 100% Ògbómọ̀ṣọ́ fẹ́ mọ́ 30%. Torí pé wọ́n á ran àwọn èèyàn lọ́wọ́ lóríṣiríṣi láyé ẹni tí ń rọ́ ọmọ àní Ògbómọ̀ṣọ́ ẹni tí ń rọ́ Ògbómọ̀ṣọ́. Wọ́n àbí ẹ̀ bá ní sọ́ọ̀tù wà ní ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ yóò sì wòsàn. Ògbómọ̀ṣọ́ ò ní parí láíláí o. Ìkẹta ń bẹ̀ òun náà ní Ìlọrin. Ìlọrin tó ti ń lọ erin tó ti ń lọ èèyàn. Márin. Bá a ṣe wá jẹ́ ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwa pàlàpọ̀. Nígbà tó bá wá ń jiyàn pé Ògbómọ̀ṣọ́ ọkàn lọrin o. Tọ́ba yìí ti kàn lọrin ọkàn Ògbómọ̀ṣọ́. A gbọ́dọ̀ mójútó báńdírì wa dáadáa. Yorùbá tá a ṣe yìí ó ní ọ̀nà méjì tá a máa ń gbà sí ọ̀tọ̀ lẹ́sìn ọ̀tọ̀ lágbára. Tó bá lọ mọ́sálásí ó lọ sí lọ́ọ̀ ni kò sóògùn ìbọn ní mọ́sálásí o àbí chọ́ọ̀chì. Àbílíwò lọ́tọ̀ l'Ógbómọ̀ṣọ́ àti Ìlọrin àtàbẹ́òkúta. Tí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ dákun ẹ ṣèrà yín kiri ẹ tó dáadáa. Ẹni abágbámú sójú àwọn ọlọ́pàá náà láti sọ yìí tó jí ìyàn pé nílé Ògbómọ̀ṣọ́ á tó fọ àfọlọ́pàá ó ń dè kan bẹ tá a máa fi ń náyẹ̀ nílọrin. Ẹni tápà yìí gbé ń gba láti USA ó dùn wá o ó dùn wá o ó dùn wá àbí ó dùn wá.